Ẹ kú dédé ìwòyí o gbogbo ènìyàn. Orúkọ mi ni Mọ́rọ́lákẹ́ Tọ́láṣẹ Akíntọ́lá. Mo jẹ́ ọmọ ọdún 7. Mo wá láti ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ń gbé ní Ontario, Canada. Oúnjẹ tí mo fẹ́ràn jù ni ẹ̀bà àti ọbẹ̀ ilá alásèpọ̀ tó ní oríṣiríṣi nǹkan nínú bíi ṣàkì, pọ̀nmọ́, àkàn, ẹran, èdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ràn láti máa kọrin pẹ̀lú bàbá mi. Mo tún fẹ́ràn láti máa ṣe oúnjẹ pẹ̀lú ìyá mi. Mo fẹ́ bẹ̀ yín pé kí a má jẹ́ kí àṣà Yorùbá parun torí pé à ń gbé ní America, Canada, London, Australia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpàdé wa bí àdùn, bí oyin, ó dàbọ̀.